tosa ogapo ajulo o shejulo Olúwa ó tóbi o tóbi Olúwa ó tóbi o tóbi kò sẹ́ni tẹlifíṣàn fíwé o tóbi kò sẹ́dá tẹlifíṣàn kàwé rẹ̀ o tóbi Olúwa. And I remember when he called me. He said, "Stop it. I want to come for that your online 50th birthday." The whole of Sammie. I said, "Go, Sammie." Kábíyèsí Olódùmarè. Àmọ́ tó ọṣẹ ẹni ó bá fẹ́ mú òun náà ni. Ọmọ ṣàyàn ni ẹni ó bá sì wọ́dọ̀ àwa gbàgbọ́ kó fẹ́ràn ni. Èdè mi ó sọ fún wa ní pé bọ́ bá ń ṣe dáadáa, ó jẹ́ yà máa ń ṣe dáadáa lọ.